أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى فجعله غثاء أحوى سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. صدق الله العظيم. الله أكبر. yọ̀ǹgà alájì ẹ gbọ́dọ̀ wọn bá tóbi fún wọn dáadáa. Allahu akbar. wọ́n ti lọ. sallallahu alayhi wa sallam. ẹ̀yin ya alubarika. ẹ̀yin ya dùnú. ẹ fojú re wo yọ̀ǹgà alájì. ojú àánú ẹ fi wò wọ́n. bí èèyàn bá lójú dáadáa. tó lójú re. tó já sí pé máa ń sábà rí dáadáa lára ọmọnìyàn. kò ní fojú parẹ́. Allahu akbar. ẹ rí bọ́kùnrin yìí yóò dùn wò púpọ̀. ń ṣe ẹlòmíì bíi pé jẹ́ máa mú lọ lé. bẹ́lẹ̀ yóò jọkọ̀ mi a sì jọmọ mi kí n gbé yòókù mi. a ti jẹ́ gbọ̀n mi. kò wá sí ní tó jẹ́ káyé rẹ̀ máa lálùbáríkà báyìí látara bàbá kún fàyà kúnnù ni. Adamallahu ayatahu. kí n wá fún yín ní kóòdù àtàṣírí tí ń bẹ ńbẹ̀. tí ayé bàbá kún fàyà kúnnù fi ń dùn dòní. tó fi wá sàn kan yọ̀ǹgà alájì. tó fi dọ́dọ̀ tèmi náà Abu Ni'ima. أفاني من أراد البركة في عمره وفي حياته فلتزم بقراءة القرآن. الله أكبر. ibo ẹ̀yin ya àlùbáríkà bẹ́ẹ̀ bá fẹ́ Ọlọ́run ti fún yín lọ́mọ olóríire náà ó sì ti bùn yín lọ́mọ alálùbáríkà náà àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ ká àlùbáríkà náà ó máa lékún lára wọn sí i ẹni ká má ṣe nǹkan kan méjì mọ́ o ẹ mú wọn wá sọ́dọ̀ alukur'an ẹ mú wọn wá sídìí alukur'an
alukur'ani ló máa fa àmà dùn báyìí. wàláyé abẹ́lọ́hún alibarika tọ́lọ́hún ti fi sínú ayé yín ọlọ́hún ní yọkú mẹ́. dalẹ̀ wa kú dalẹ̀ ń bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ mi lẹ̀ ń bẹ̀rẹ̀ fún abẹ́ ẹ dìde ẹ dàgbà báyìí. alibarika tọ́lọ́hún ti fi sínú ayé yín ọlọ́hún ní yọkú mẹ́ mọ́ láéláé. alikuri'anu kò ṣe nǹkan ti rí. alukuri'ani ò ṣe nǹkan ti rí nínú ayé yín kò ṣe nǹkan ti rí nínú ayé kún fàyàkùn kò ṣe nǹkan ti rí nínú ayé gbogbo wa náà bàbá gbà bẹ́ẹ̀. bó bá rí bẹ́ẹ̀ alikuri'anu kò ṣe nǹkan ti rí. alikuri'anu kò ṣe nǹkan ti rí o. nígbèsè ayé yìí o kẹ́ máa máa nira. nígbèsè ayé yìí o kẹ́ máa máa nira. alikuri'anu kò ṣe nǹkan ti rí. alukur'anu kò ṣe nǹkan ti rí. ayọ̀dá yín ìgbésí ayé yín ayọ̀dá yín ìgbésí ayé yín kó má dojúrò. ẹ má mọ̀wọ́ wá kọ́kálùkù lọ jòkólẹ̀. ẹ má mọ̀wọ́ wá ẹ lọ jòkólẹ̀. alikuri'anu kò ṣe nǹkan ti rí. ẹ dájọ́ kò yẹrù tẹ bá ń dìde. alikuri'anu kò ṣe nǹkan ti rí o.